Òkìkí owó, òkìkí ọlá, òkìkí rẹ̀ akàn kárí ayé o. Korí jẹ́ òpẹ́ kò tá àgbàlagbà, ọlọ́jọ́ bí yóò máa yan fanda. Ẹ bá ń kó lókìkí o, òkìkí. Ẹ bá ń kó lókìkí o, òkìkí. Òkìkí ọlá ni, òkìkí. Yẹ̀kí ni Adéwálé, òkìkí. Òun lọ́mọ ọlọ́jọ́ bí o, òkìkí. Ẹ bá ń kó lókìkí o, òkìkí. Òkìkí ọlá o. Òkìkí ọlá, òkìkí owó, òkìkí ètò pọ̀ rẹpẹtẹ. Adéwálé Yẹ̀kí ni mi ni Adésínà. Òkìkí ọlá làwọn onípa ọlẹ́kùn. Ẹ̀wọ̀n ọdún máa dọkùnrin takuntakun. Abẹ̀rí òṣàjà àfẹ̀rín gbàgbọ́ lọ́wọ́ ọmọdé. Àbáṣọ ṣe dédé ara lòkìkí ọlá o. Òkìkí ọlá dán bí ẹnu lẹ̀kẹ̀ tómi ọlẹ́gbẹ̀lẹ́bọ̀ lọ́jọ́ kíní mo fi ayún gbà. Òkìkí ọlá ni mò ń ké sí. Mo ní ọ̀dábẹ́ lọ́wọ́ mò ń pè yó. Ládéládé ni ọ̀ adé lóyún orí rẹ̀. Irúkẹ́rẹ́ ló yẹ joyè. Èmi ò màmá jẹ́ rọ́bà fín ní tèmi tó rẹ́ rọ́bà fín lọ́ba máa ń pa. Òun ọba dákun má pa mí mọ̀ ní kọ́ máa gbà mí láre. Òkìkí ọlá ni mò ń ké sí. Ẹ̀rí òní ní sọ́jọ́ bí rẹ̀ gẹ́gẹ́. Wá sọ̀dún owó, wá sọ̀dún ọ̀la, wá ṣe tẹ́lẹ̀ ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Yẹ̀kí ni Adéwálé Adésínà mi. Ó ní sádùn ẹnu jẹlẹgbẹrẹ ọlọ́run ọba. Àrẹ̀sà ní ìṣẹ̀lẹ̀ àkùnrin bàbá rẹ̀ gàgàrẹ̀ sàdúdú rẹ̀ gbọ́n pupa láàbúrò nílé yín. Ojú ló pọ́n dúdú tèrè pohùn pupa. Òbáyé alágbádá wọ̀nyí kí àwọn ẹ̀rú pẹ́ kò ní mẹ́rin dẹ iná dẹ́kun dèrò máa búrò owó sódì. Ẹ̀yin lọ́mọ pupa tí kò jẹ́ pupa fẹ́lẹ́jọ pupa lórí ẹni pupa. Ojú tọ̀fẹ̀ nínú gbá ojú tàlejò lórí ẹni pupa. Rí gàgàgàgà Adéwálé Òkìkí ọlá. Mo ní ṣé máa ní sómẹ́yẹn ni. Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún. Àsosùmọ́sù ní ìsàwọ̀ àsosùmọ́sù wo. Ìwà onírèlẹ̀ ó máa ga ni. CEO Handsome Loyal Foundation náà ni mo ń ké sí. Òun á máa ràn ní lọ́wọ́, wọn á sì máa ṣàánú ẹni. Àwọn ọmọ kéékèèké wọn rán wọn lọ léèwé. Wọn á tún fún wọn ní scholarship láti lè kàwé yege. Wọn á kàwé gòyè, wọn á dẹ ní lálá òòjọ́. Wọ́n dálé o Handsome Loyal Foundation o. Ọba ló fi ràn yín kò sí wá nígbà àmọ́ yín lọ́wọ́. Fíìmù Kàtúlà Adéwálé actor tó dúró déédéé. Ó ti kópa nínú oríṣiríṣi eré tó kọ́ni lọ́gbọ́n tó tún fúnni lóye ni. Adéwálé o oríṣi mi ládéwálé o. Torí Adéwálé mi rẹ̀ sàn wọ́n yà òòjọ́ ni. Bá máa jáde wálé torí bá ń bára Adéwálé mi rẹ̀. Gbogbo ìlú àwọn àtòrò mìnìmìnì. Adéwálé Adésínà Yẹ̀kí ni mò ń ké sí. Òkìkí ọlá o. Ẹ̀dá mọ̀ kó níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀ kó àrógun. Ọmọ ajílẹ̀lẹ̀ sọ̀mọ̀ ìjíwọ̀jọ́ gbogbo dára bí òpin. Ẹ̀dá mọ̀ kó. Ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀ kó àhóró. Ẹ̀dẹ̀ mọ̀ kó tìmí àgbàlẹ̀ aláfààná. Àjàkẹ́mọ̀ tẹ́rẹ̀ ilé ẹ̀dẹ̀. Ọmọge tútù tí ò ṣe fi dáná. Ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ó wúlò láàrò. Ọmọ tìmùtìmù náà ní alábàárà o. Ikúnnù kò màmá náà ní onídìí ìrìlẹ̀ yín. Létí dídì ò náà ní aláriwo. Ẹ̀yin lọ́mọ tìmí àgbàlẹ̀ àgbàjálé. Ẹ̀yin lọ́mọ wájú ọlọ́fà ò ṣe gbámú. Ẹ̀yin ọlọ́fà ò ṣe dìmú lẹ́yìn. Àríkùkù ọlọ́fà iná lálálálálálálá. Ẹ̀yin lọ́mọ oníkóyè sọ. Ọmọ ènìyàn ti mú koríko wúwo. Ọ̀rọ̀ ni kò tó rí jìdí ọmọ àgbọ̀n yúwèlè jà. Èkú kékù ẹ̀wù kó borí àṣì o. Ìràkẹ́rà ẹ̀wù kó borí kàmọ̀dù. Ogun kókò ní borí tìmí àgbà lẹ́ni gbòòrò ẹ̀dá òwe. Adéwálé o Ọ̀ṣun ni bàbá tó bí ọlọ́mọ. Bàbá pẹ̀lú màmá rẹ̀ gẹ́gẹ́ ni. Òṣèǹgẹ̀ṣẹ́ ni yín ládé sọ̀rọ̀ lọ́la. Òwò wẹ̀dẹ̀ tán kò tó wẹ̀ mọ́ sẹ́kẹ̀sẹ̀. Òmò ní òun àpọ̀nù dànù mi ò ládé sọ̀lù. Ìyá mi o.
wà nílé àwọn bàbá rẹ̀ dákun ẹ jẹ́ ń fún lóbi lọ́jà bàbá wa jẹ́ ń fún lóbi lọ́jà ẹ dákun ẹ jẹ́ ń fẹ́ lẹ́mọ̀nà lọ́jà rẹ bàbá yín bẹ́ẹ̀ bá wa jẹ́ ń fẹ́ lẹ́mọ̀nà lọ́jà bàbá tó bí yín lọ́mọ Adéwálé ẹ dákun ẹ jẹ́ ń fọ́sùn kí n rèdí ọ̀sùn lọ́rí dúró sí ilé lẹ́wọ̀n jí ìdẹ́lẹ́sẹ̀ rẹ̀ yé èmi Adéwálé rí ìrẹ́lẹ̀ ìwọ náà ni mò ń pè yóò ó sọdún èyí ó túnṣe mí nínú lálá ọlọ́fíà tó nípa ikú tí ń ṣe balẹ̀ rọrọ̀ ò dáadọ́ra kó má sàmì ọlọ́gbọ̀n ọba onímú ọ ọlọ́gbọ̀n ọba onídìí ọ kò nílé ọ kúrò nípò làárẹ̀ ipò ètùlẹ̀ sẹ́wù ipò gẹ̀dẹ́rùn lẹ́sẹ̀ odò láyéláyé èkúté ilé ògbà ìdí ọmọ yọyọ rí aláàdì ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ yàgàn ewu ní pẹ̀lú ewu rẹ àrídùnnú rẹ kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ orúkọ àrò rẹ tó lórúkọ nírọ̀mọ́ òkìkí àlá òkìkí owó òkìkí yìí tó pọ̀ rẹpẹtẹ òkìkí aládà ní sọ́jọ́ mi lónìí mo mọ̀ pé tó bá níta ní nǹkan rí òwì látẹ̀kọ́ mo máa pọ́ lámì lẹ́kàn lèmi jẹ́ Ibrahim Idrisa tẹ́ráyé ń fẹ́ akéwì àgbáyé èmi lọ pẹ́lẹ́gẹ́ akéwì tí wọ́n wẹ̀ o èmi lọ pẹ́lẹ́gẹ́ akéwì tí wọ́n sọ òkìkí owó.